lọ́jọ́ bí ẹja rẹ̀ lé ẹnìkan mi. Òní gan lọ́jọ́ bí Akínsánmi Ọlájídé Olúwadámiláre. Ó kú ọdún ọmọ ẹ̀gbá mọ́ lùsàmí mọ́ gbogbo àkàlà. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Àlọ́ kú ọdún olówó orí Aminat. Bàbá Olúwatósìn o mà kú ọdún. Bàbá Ayọ̀mídé bàbá Agbémisọ́lá. Ọ̀jọ̀gbọ́n nípa káfíńkì dára kó dùn ún wò lójú. Èmi ìlú Àbújá ló gbé ń jayé ọlọ́ba Ọlárẹ̀pọ̀. Ọmọkùnrin arẹwà ìlọ́lá Ọlọ́run ò ní tètè kú. Iwájú lójúgun ń gbé iwájú ló mọ̀ ń lọ. Ọlájídé ṣe ń bá yẹ ló pè mí bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wa bá ń kọ́kọ́ mi ọkọ tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọmọ tó tún bá mi gbọ́ bùkátà. Abánidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Ó ní ẹjẹ́ àròjẹ́ olóore káyé ó gbọ́ ọmọ wọn ro ti kàyàn láì dáa. Òyà wá níyà yìí lọ́lá Ọlọ́run kẹjọ gbọ́mọ owó tí igbó lé arọ́. Ọlájídé Olúwadámiláre ṣe máa ń tẹ̀ aya rẹ̀ mọ rírì rẹ̀. Ó wá ní kí ẹ ó ní kí n kí ẹ ó ní fèyí kì ẹ délédélé. Ọmọ Akínsánmi wọn kì ẹ bí ológun ẹrú wọn kì ẹ bí ọlọ́gbọ́n wọ̀fà. Ọmọ aláṣẹ ó kì ẹ ń tẹ̀jẹ̀ tẹ̀jọ́. Abẹ́òkúta òjìnà débi káwá wọ mọ́tò débẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ lọ síbẹ̀ kó má ṣàfihàn. Ó kú ọdún jẹ́ kí ilé ẹni obìnrin kò lọ́nà tó parí mú níbélé yìí ò bá jọ́kọ ẹni àsìjálè ẹni. Ìbọn wà Aminat náà ló bọ́ sí. Ó kú ọdún ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tìyá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. Ó kú ọdún ọmọkùnrin fàkàfìkì bí rélùwé. Ọ̀yá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ ẹ̀gbá mọ́ lùsàbí mọ́ gbòǹgbò àkàlà. Àlọ́ ó kú ọdún ọmọ ará òkú abìràngún. Ọmọ òsìlẹ̀ ọmọ alákó ilé. Èyí ò jẹ́ abèbí akókò. Ó kú ọdún ọmọ olódò ilẹ̀. Èmi wọ́n lọ́mọ olódò rẹ̀ tájòjì kankan ò gbọ́dọ̀ lù. Ó kú ọdún Ọlájídé ọmọ olódò tó mójú jaró. Ó kú ọdún ọmọ olódò kan odò kan tó sàn wéréke tó dẹ́yìn ìkùlé ọ̀ṣìlẹ̀ tó dàbàtà. Ó dàbàtà ó dọ̀sùn mẹ́rin olórí omi. Ó kú ọdún ọmọ àgá ọmọ òṣè pé kú tọrẹ. Ọlájídé ọmọ àbẹ́nẹ́jù. Ilé ọmọ òlòjò lọ́nà ìjẹ̀bú. Ọmọ Màríà ayé là á gbé. Eléṣù àgá yadági. Ọ̀dọ́ fi kíjà jọ́ sí. Jẹ́gìrì ọ̀pẹ. Ọmọ sóyà lọ. Ó kú ọdún ọmọ eléṣù dọ́là èṣù dẹwà èṣù dìran. Bàbá ti yí bá wọn lóko. Lọ́jà òkò ó ń ta kókò. Ó ń ta kòkò. Wọ́n fẹ́ ìtìgì àkókò. Ó rán wọn nílùú òkò lọ́jà òkò. Ọfà sọ báàbò òkò bóra. Ọmọ àṣà òye yí ọ̀nà ń kù gbàgbà. Ọmọ àṣà ò jẹ́ ń róhùn ọ̀nà mi. Ọlájídé lọ́lá Olúwa ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe. Ẹni fẹ́ mọ láké ẹjọ́ relé ake. Èèyàn tó bá fẹ́ mọ lóko kọ́rọ̀ nà òkò. Ẹni bá fẹ́ mọ lẹ́gbẹ̀ẹ́ ni tó bá dóòwú kó sànà. Ẹyin lọmọ olóró ọmọ ẹ̀lú kó àwọ̀ egúngún lobìnrin lè ṣe àwọ̀ kẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè wò. Bóbìnrin bá fojú dòrò òrò ó gbé ní baba tó bí ẹ lọ́mọ. Àgbò fọwọ́ pa ó ní tìrí àdàgbà ó mu ní tòsè. Lọ́lá Olúwa ìwò mọ̀ bí abẹ níbẹ̀ sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wá sí má bẹ̀ nà. Ọmọ Akínsánmi ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè máa ròyìn sẹ́ èrè ọwọ́ Ọlọ́run. Ìjẹ́ àríyáyá ti ya àríyáyá ti yà iná ní sàyà aná kọ́mọ́rá yóò bọ̀ àyà ṣe tiẹ̀. Ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹ. Àkànmọ́ ó kó àwọn onísílẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé torí bá lẹ́ ò bá lẹ́ òrò yìí fò. Olówó orí Aminat tó yá dáwọ́ jẹ́ ń súre fún ọ. Omi ìtàn lára ẹja lọ́lá Ọlọ́run owó ò ní wọ́n ẹ. Ọ̀dà àtọ́ kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. A kì í gorí kíká tó kálá a kì í gorí kàkà tó kákàn. Ìwà dá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ ẹ sówó káyé fẹ́ ẹ sọ́mọ. Akínsánmi Ọlájídé Dámiláre jẹ́ tó bá wá ń gbóhùn mi. Olólùfẹ́ rí ọ̀wọ́n arẹwà pàtàkì kan tí ò lẹ́lẹ́gbẹ́. Ìyẹn Aminat ó ń kẹ́ lóní kí ìfèyí kẹ́dẹ́lẹ́dẹ́lẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjá jọ sàmí ẹ̀.